omi to wa loke o ya ni omi pasi omi to wa nile lati oni lo ibanuje ya pa fun o lati oni lo esu ya pa fun o iku ojiji o ya pa fun o wo omi na bo se po to wo orun ake won niya lati oni ibanuje ati iwo epinya loni osi ati airodu epinya loni ekoko ni ba wo nu odun ibanuje oni wo be ni baba adua AK 47 gbadua fun oloni wi pe ona ire yo si fun o soro so mi okun okun gba o o soro si nyagba ile o mo mi wa o soro asodi jeriko owo soro si gbogbo isoro aye mi iwo olugbo mi ni 2020 gba oro yi dada gbogbo majemu to lodi lori re loni loruko Jesu o ya ko ma ba okun igbagbe lo ninu we Mark chapter 5 Jesu Christ ri we ri ara gadara o de ba emi okunkun inu re wi we ri ara gadara de gba iwoso gbogbo ajeji emi to yo aye iwo ati omo lenu to ba le sami bi mo se wonu okun yi gbadua fun o loruko Jesu ajeji emi na o ya ko fi aye re sile gba eleyi dada ogodo ti okuta ti wa ninu omi ina nu re diku loruko Jesu olugbada ogoto omo wa saye bo se wu ko mi aye oruto ogoto omo wa saye loruko Jesu ko ne gbe mo lara eni to nsa mi yi ni mo nba wi iwo iseda yi gboro oluwa loruko Jesu akobi omo re aye oni fi tele oko wa ba onile ma gbo dada bibeli wi pe ni ọjọ ti Jesu de ti okun o pase fun ọmọkunrin ni ara re si gba iwosan loruko Jesu o fa isan ninu ajo ara re loruko Jesu o ya ko gbe mo baba omi aye to ru ko ni bu omole okun aye to ru ko ni bu omole ije aye ko ni gbe olo ni 2020 to wo yi gbogbo ibi ti eto re wa ni agbaye loruko Jesu orun yo gba le olowo gbogbo omo to mu daye loruko Jesu o ni ri badu je lowo da ni yo ri orun re si ona la fun bi omi oku ko se ni sini gbogbo awon ota ogo re won o ni ni sini gbogbo awon ota si yori re won o ni ni sini da ni yo si ri eda to ba fe dire re lowo ni 2020 ara ku ojiji o ya ko sanpa bẹẹ lo ma ri o ma dẹlẹ lẹnu ogun rẹ jade aṣọ ọrun kọ orukọ aṣọ ọrun wọnú ẹ o ra anu gba Jesu oluwa wa bó ṣe sẹ́ndì àdúrà yìí tí àádọ́ta ènìyàn omi ayé kò ní gbé ọlọ́mọ lọ omi ayé kò ní gbé wọn ti kára lọ bí omi ṣe wulẹ̀ kọ́ halẹ̀ tó lórúkọ Jesu ipa rẹ ò ní ká ọ ó ṣe bẹẹ Jesu oluwa wa. Amen. Amen.